The best thing to really in so far in the video, we need to crop it out, that's the feeling. This is the old draw. Carnival is in Brazil in 2021. And what are you celebrating Yoruba or no way? Shango ni wọ́n fẹ́ ṣe ń sìn. And níparí fídíò yìí, màá fi hàn ní bí wọ́n ṣe ń ṣe Shango ní ọ̀dọ̀ wọn ní Brazil, wọ́n ń celebrate Shango lẹ́wọ̀n yìí. And màá fi hàn ní báwa ṣe ń ṣe Shango ní 2022. Báwọn ṣe ṣe ní 2021 lẹ́wọ̀n yìí. Shango lẹ́wọ̀n yìí. Shango orin Shango tó ń kọ́ ẹ̀. Mi ò rí lè mọ̀ mú yín fíìmù àti mọ̀ mi lè explain náà. Kí ló ṣẹlẹ̀ sí wa náà? Now, nǹkan táwọn fi ń ṣe ọrọ̀ ajé ní ìlú wọn Brazil, kò ń ṣe culture wọn, bíbá iná ti adopt culture tẹ̀wọ̀n. Ẹ ṣàgbọ́ ẹ̀tọ́ ti dára, ọba kò sú lọ́sàn-án ẹ̀rọ. Ṣé ti rí? This is Alaafin of Oyo, Alaafin de Oyo. Ilé tó túmọ̀ sí Alaafin Ọ̀yọ́. Ṣé ti rí báyìí? Carnival ìlú Brazil ẹ̀ ń wò yìí o. The most annoying part of this whole thing is pé wọ́n lo culture tiwa láti lè promote tourism lọ́dọ̀ tiwọn. And kátó fọ̀. Some other African countries not they adopt it or only my very people like Taiwan don't promote another country. Something I don't shape out. I try to understand it. Then it's Steven. Nìyànkan tó dúró àìkú ń promote ọ̀dọ̀ wa bí àwọn ọ̀nà government pa láìpẹ́ ní Enugu ẹ̀bọ̀ mímọ̀ bí ẹ̀mọ́ wáyé pẹ̀mọ́ ó máa ń showcase gbogbo àwọn nǹkan tá a ní orílẹ̀-èdè wa Nàìjíríà ìbẹ̀rẹ̀ ní àwọn ọkàn ló ń gbé ọdún pa náà lè tẹ̀tí October tó kọjá ẹ̀. Kí ni mo máa ń try láti sọ? Ṣé àbí wọ́n ti ṣépè fún wa ni? Mi ìmọ̀ mi fẹ́ explain nǹkan tí mo máa ń sọ ẹ wò bí àwọn tí ò ní nǹkan ẹ̀rọ̀bọ̀ yìí pọ̀ nǹkan tí wà lé tára mi sì ń sẹ́gìrì. Táwa bá wá ṣe tiwa a máa yọ ẹnu ẹ̀tẹ́lù tiwa ẹ wò ẹ enjoy tiwa náà. Ṣọ̀gbọ́n Ọ̀yọ́ rẹ̀ yà mí. Oye ẹja ṣe kọ́mọ́kọ́mọ́. Bọ́lá mi ò sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà máa sọ̀rọ̀ ẹja ṣe kọ́mọ́kọ́mọ́. Òun ti ń sọ́nà kò sí pẹ́ni tó ṣojú ọ̀dà bẹ́ẹ̀ níṣẹ́ ìní. Adéyẹmí ò sí ilé bàbá wà ń kàlẹ̀. Àgbẹ̀dẹ kúrò bẹ́ẹ̀. Àwọn atọ́kùn bá ti pọ̀ ju àwọn táwọn wọn lọ. Ẹbí àwọn atọ́kùn náà kù ẹ ti pọ̀ jù.
tí ó tún mú wa rí ọdún Ṣàngó tọdún yìí láyọ̀ àtàlàáfíà a sì kí gómìnà wa ọlọ́lá jùlọ ẹnjìnìà Abíọ́dún Olúwaṣèyí Mákindé a kí wọn kú àdúró tì wá a sì kí alága ìjọba ìbílẹ̀ Àtìbà Honourable Mrs. Mojísọ́lá Kàfílà Ọlákójọ pẹ̀lú ìnáwó ìnára wọn Ọlọ́run ó jẹ́ kí wọ́n gúnlẹ̀ láyọ̀ Ọlọ́run ó sì jẹ́ kí a ṣe ọ̀pọ̀ ọdún gbogbo àwọn tí wọ́n wá láti ìrìn àjò Ọlọ́run ó jẹ́ wọn bá lé wọn láyọ̀ àtàlàáfíà a kí wọn o a sì kí alága wa lẹ́ẹ̀kan sí ẹ kú iṣẹ́ kú dìde o Ọlọ́run ó kún yín lọ́wọ́ o abalẹ̀ láyọ̀ o àrìnà kóró orúkọ mi ni Honourable Fadiran Sunday leader of the house Àtìbà local government. Ní Honourable Mojísọ́lá Kàfílà Ọlákójọ tí mo jẹ́ alága ìpínlẹ̀ Àtìbà mo fẹ́ kí gómìnà wa ọlọ́lá jùlọ ẹnjìnìà Olúwaṣèyí Mákindé fún àtìlẹ́yìn tí wọ́n fún wa tí a fi gbé ètò yìí kalẹ̀. A mọ̀ pé nípa àṣà àti ètò gómìnà ògbẹ́yìn lọ́dọọdún la máa ń ṣe cultural program ní state láti fi gbé culture wa lárugẹ ní Ọ̀yọ́ state. Mo dúpẹ́ lọ́wọ́ wọn gan. Mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣe ọdún lẹ́yìn àwọn oníṣàngó pé wọ́n kú ọdún àṣeyí ṣàmọ́dún ọdọọdún ó làrórógbó wọn ò nífẹ̀ẹ́ lómi ìṣe wọn lọ́dún tó ń bọ̀ a dúpẹ́ lọ́wọ́ wọn gan. Mo tún wá fẹ́ specially kí Dr. Paula fún gbogbo wàhálà àti àtìlẹ́yìn tó ṣe tó fi mú ètò yìí dúró. Níparí mo fẹ́ ṣàdúrà fún bàbá wa tó lọ ikú bàbá èyí aláṣẹ ìkejì òrìṣà Ọba Adéyẹmí III fún gbogbo akitiyan wọn lórí ìgbé tó fi ń gbé culture lárugẹ. Tí ò bá sí bàbá bóyá gbogbo ń tà ṣe lẹ́nu kò bá ti parẹ́ kọ́lọ́hún ọba kó bá wa dẹlẹ̀ fún wọn kó fọ̀run kẹ́ wọn ẹ ṣé mo dúpẹ́.